Mo kí yín, mo kí ẹ̀yin tèmi, mo kí yín nílé lóko. Ẹ mà káàbọ̀, àpò ọjọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá pátápátá. Ọgbọ́n àgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ètò yìí ibẹ̀ la ti mú àwọn nǹkan àwọn bàbá wa nínú Bíbélì wọn tá a fi ń ṣọmọ aráyé lóore. Èmi náà ni o, èmi ni èèyàn yín, ọmọ yín, Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè ní eégún létí ní ìlú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Òòṣà ńlá ni mi ti ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn, agbélémọ̀ tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni o, èmi Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì, Àgbákin of Ẹlẹ́rẹ̀ Àdùbí land. Ní orí ètò tòní, mo tó ti lọ túlé, mo ti wò ó nínú Bíbélì àwọn bàbá wa kí mo tún mú wálé ní àṣejẹ àṣírí bíbò tó gbóná. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ẹ bá ń wá ẹyin àgíríkì, ẹ bá ń wá mẹ́rin péré, mẹ́rin. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń wá ewé tábà eyín 12. Tẹ bá ti bá ń wá ẹyin àgíríkì mẹ́rin, ewé tábà 12. Bẹ́ẹ̀ ni, ewé tá à ń wí yìí ò gbọ́dọ̀ lójú o, èyí tí ò lú ni o. A wà á mú ìṣàsùn tá a fẹ́ fi ṣe é, a gbé sẹ́gbẹ̀ẹ́ kan. A wà á mú 6 nínú ewé tá a já yìí, 6 a fi tẹ́lẹ̀. Tá a bá ti fi 6 tẹ́lẹ̀ ṣàsùn, a wà á mú ẹyin àgíríkì tá à ń sọ yìí tó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan, a fi kóra wọn nínú ṣàsùn yìí, a forí rẹ̀ kóra wọn ní o, kìí bá kankan sí lásán, a fi kóra wọn. Nígbà tá a bá ti wá mú ewé tábà yìí, a ti fi 6 tẹ́lẹ̀, a ti kó ẹyin, a ti kó lé, àforí rẹ̀ a fi kóra wọn sínú ṣàsùn. Ṣó ti yé yín báwọn? A tún wá mú ewé tábà 6 tó kù, a dàbò lórí ni o. A wà á dé, tá a bá ti dé, a wà á lọ gbé kaná. Tá a bá ti gbé sórí iná, ẹja fún ní ìṣẹ́jú àáyá. Tá a bá ti fún ní ìṣẹ́jú àáyá tó bá ti jiná tán, ẹja sọ padà sórí òṣùká. Tá a bá ti sọ sórí òṣùká, ẹ wò ó, a ṣàdúrà owó ńláńlá sí i. Káṣírí èmi lágbájá ọmọ lágbájá kó bò báyìí, kí n rí ná kí n rí lò ó. Ló bá tán, a bẹ̀rẹ̀ sí í bò jẹ́ kankan tí ó fi tán. Nígbà bá ti wá bò jẹ́ tán, ẹ wò ó, ẹ mú ṣìnáàpù tíntínní, ẹ múlé lórí eyín ọ́ọ̀tì. Tẹ bá ti múlé lórí irúmọgálè, ẹ fi yòókù lẹ̀, àdúrà gbà o, bó ti jẹ́ nù. Èmi ni o, èmi náà ni ọmọ yín Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léégún létí ìlú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Òòṣà ńlá yín ti ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn, agbélémọ̀ tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni o, Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì, Àgbákin of Ẹlẹ́rẹ̀ Àdùbí land. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bẹ́tò mi lọ.